ẹ̀sìn bó ṣe gbẹ̀mí lẹ́nu rẹ̀ lójú ẹsẹ̀ nìyẹn. ẹ wò ó ẹ̀pọ̀ òbóró ẹlẹ́mìí ti gbà á, ẹran ti tú, ẹran ti jákùn káwọn yòókù tí wọ́n wà lórí pápá kí wọ́n tó wò pápápá pé báwo ló ṣe máa ṣẹlẹ̀ kọ́mọ ọdún 15 kó wá gbẹ̀mí lẹ́nu ẹlẹgbẹ́ àwọn níbi táwọn ti ń ṣe é. wọ́n ní òótọ́ ni o, òótọ́ ni o. alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ó wá sọ di mímọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti wípé ọmọ náà ti wà ní akóló àwọn ní ìlú Òwèrì. ṣe rí pé kọ́lọ̀ ń ṣàánú wa kó má jẹ́ àṣàgbákò bó bá ti rí èèyàn tí ẹ̀mí èṣù sí máa ń gbénú rẹ̀ ìwọ náà jìnnà sí. Ọlọ́run má fi wá ṣe sábà bíbí. Both in and out of our homes, untimely death wouldn't be our portion. Amen. Other stories again, this is coming from Osun State. Oyetola approves 121 million naira debt benefit for Osun retirees. Governor Boyega, or the head of service, Dr. Festus Oyebade, said Oyetola approved 32 million naira as debt benefit for the local government retirees, while 89 million naira was approved for diseased primary schools retirees under his governance. For more stories, you can handle Vanguard newspaper that says. Another one from Vanguard this morning also. New twist as NSAS protesters reject SWAT. Armed thugs attack protesters in Abuja, Lagos. Sanwo-Olu appeals. Says government currently addressing demands NSAS protest. Reflection of leadership failure. Okowa motorist computers stranded. Lament as protesters trigger traffic gridlock. For more stories, you can handle Vanguard this morning to read more that says new twist as NSAS protesters reject SWAT. Ẹ jẹ́ kí n padà wá sí ìpínlẹ̀ Ògùn níbi tí mo wà yìí. Ẹ má gbàgbé wípé ìkànnì Glorytv òun náà lẹ ti ń darapọ̀ mọ́ wa ìyẹn lórí ẹ̀rọ ayélujára. Tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára ni a wà lórí Facebook tẹ́tí láǹfààní láti máa wò wá yìí. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà tún lè darapọ̀ mọ́ wa lórí Instagram wa. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí YouTube pẹ̀lú àwa náà ni Ọlọ́run sí nínú ayé wa. Ẹ má fi ojú yẹpẹrẹ wo àwọn ọ̀dọ́ nítorí ẹyin ló ń di àkókò àgbàlagbà adarúgbó. Òun náà ló dífá fún ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi. Àwọn àgbà tó bá jẹ́ alájẹ ẹ̀wẹ̀yìn irúfẹ́ àwọn àgbà bẹ́ẹ̀ ẹ wò ó wọ́n máa dẹ́rù wọn rùdé lẹ́ni. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló sọ eléyìí wípé àwọn àgbẹ̀lẹ̀dẹ̀ yìí gbọ́dọ̀ mọ bí a ṣe ń jẹun kù fọ́mọdé nítorí àwọn àgbà wọ́n ti ń fi ojú yẹpẹrẹ wo àwọn ọ̀dọ́ láti ìgbà pípẹ́ wá. Gómìnà ni ó ṣe eléyìí nígbà tí àwọn olùfẹ́ ẹ̀hónú hàn tí wọ́n dé àwọn olùfẹ́ ẹ̀hónú hàn fífi òpin sí ikọ̀ kòbólèrè SARS tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà dé ọ́fíìsì rẹ̀ eléyìí tó wà ní Òkè Mọ̀sán nílùú Abẹ́òkúta. Ó wá sọ wípé iṣẹ́ wa di ṣíṣe báyìí láti mójútó ohun gbogbo tí aráàlú fẹ́ jákèjádò orílẹ̀-èdè. Ìjọba àpapọ̀ ò ní í ṣe àní-àní ju wípé kí wọ́n tẹ́tí sí ohùn aráàlú kí wọ́n sì fi òpin sí ìpani nípakúpa tó ń wáyé láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbófinró jákèjádò orílẹ̀-èdè yìí. Àwọn ọ̀dọ́ ní ìbéèrè tí ó yẹ ní ìdáhùn fún gbogbo orílẹ̀-èdè ni ó sì ti gbóhùn yín láti sọ òtítọ́. Ẹ ti ṣe ohun tí ó tọ́, bẹ́ẹ̀ ni ó fi hàn pé ẹ ó dìde nígbà tí ó bá yẹ láti dìde kí ẹ sì ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Gómìnà wa rọ àwọn ọ̀dọ́ yìí láti fún ìjọba ní àǹfààní kí wọ́n ṣe àtúnṣe eléyìí tí ó tọ́ àti eléyìí tí ó yẹ sí gbogbo ìbéèrè wọn. Another story from Vanguard this morning is hoodlums attack protesters in Lagos as the ongoing NSAS protests across the country enter day 9. Thursday, scores of hoodlums have attacked protesters in Ikeja, Lagos. As early as 7 a.m., the protesters rose from Lagos State House of Assembly to barricade Lagos about the expressway and prevented vehicular movement on the expressway. For more stories, you can read more from Vanguard that says hoodlums attack protesters in Lagos. Another story from World Bank is World Bank President commends FG for removing fuel subsidy. The story goes like this. President of the World Bank Group has commended the federal government for removing subsidies on petroleum products. He said this in Washington, D.C. on Wednesday at the opening press conference for the World Bank at the ongoing tours. For more stories, you can read more from Vanguard that says World Bank President commends FG for removing fuel subsidy. More stories again, we demand justice for Nigerian burned to death in Libya, says Dabiri Erewa.
Honorable Abike Dabiri Erewa, Chairman, CEO, Nigerians in Diaspora Commission, NIDCOM, has demanded for justice for a Nigerian who was burned to death on October 7 in Tripoli, Libya. Dabiri Erewa made this known to the news agency of Nigeria, NAN, on Thursday after meeting with the Libyan ambassador to Nigeria, Hayat Atayari, in Abuja. For more stories, you can read more that says, "We demand justice for Nigerian burned to death in Libya," says Dabiri Erewa. Bí mo ṣe pàdánù awakọ̀ mi sínú ìfẹ̀hónúhàn, ẹ fi òpin sí ikọ̀ ọlọ́pàá kòbólèrè SARS ní ìlú Àbújá rèé o. Alákòóso ìpínlẹ̀ fún àwọn òṣìṣẹ́ àti agbaṣẹ́ṣe Festus Keyamo ló sọ̀rọ̀ jáde wípé òun ti pàdánù awakọ̀ òun kan nílùú Àbújá sínú ìfẹ̀hónúhàn. Ẹ fi òpin sí ikọ̀ kòbólèrè SARS eléyìí tó wáyé ní ìlú Àbújá ní àná òde yìí. Ó ṣàlàyé wípé awakọ̀ òun ọ̀hún Yohana Shakuku ní ọkọ̀ kan gbá ní agbègbè kan tí wọ́n pè ní Bẹ́gà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí alákòóso náà ṣe sọ, awakọ̀ òun ó kú látàrí àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fi ń béèrè pé kí òpin kó dé bá ìpani nípakúpa tí àwọn agbófinró ń pani ní orílẹ̀-èdè yìí. Lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ ni ó ti ṣe léyìí wípé pẹ̀lú ọkàn tó wúwo ni òun ṣe kéde ikú awakọ̀ òun arákùnrin Yohana Shakuku eléyìí tí ó jẹ́ ìpè Ọlọ́run ní ìlú Àbújá ní àná. Ọkọ̀ kan eléyìí tí ó rí àwọn olùfẹ̀hónúhàn náà lọ́ọ̀kan ló wá yí padà bìrìbì láti ìkóríta tó sì mú ẹ̀yìn bọ̀ gbogbogbò. Ibi tó sì mú ẹ̀yìn bọ̀ tí awakọ̀ òun ti ní kóun sọ̀kalẹ̀ kóun gbẹ́sẹ̀ wọnú ọ́fíìsì ọ̀gá rẹ̀, ibẹ̀ ló ti gbá àfi gbà. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa bí ẹlẹ́mìí ṣe gbà á nìyẹn o. Tí ẹran jákùn tí ẹran sì lọ, àfi kọ́lọ́run ọba láàánú kó ṣàánú wa kó má jàbí amóṣòfò wọn. At our place of work, while on the road or in the office, may we never have untimely death as our portion. Amen. More stories. NSCDC arrest man 48 for allegedly defiling wife's niece. The Nigerian Security and Civil Defense Corps, NSCDC, Lagos State Command, has arrested a 48-year-old man, Charles Ekwe, for allegedly defiling the wife's 13-year-old niece. In a statement signed by the command spokesperson, Mrs. Kehinde Bada Okoli, on Wednesday, the suspect was arrested on Monday in Lagos. According to statement, Ekwe allegedly defiled his victim. For more stories, you can read more from Vanguard newspaper that says NSCDC arrests man 48 for allegedly defiling wife's niece. Another story again from Vanguard this morning. Procter & Gamble supports health ministry government to promote maternal child health in Nigeria. They donate over 1.5 million Pampers diapers under its Pampers Regakafi 2 program under P&G's Pampers Regakafi 2 program. Procter & Gamble is stepping up as a force for good by partnering the Federal Ministry of Health and the state government to reduce infant mortality and increase immunization rates. During the phase 2 of this program, P&G donates 1.5 million Pampers diapers. Procter & Gamble supports health ministries government to promote maternal child health in Nigeria. For more stories. Ìfúra lóògùn àgbà, bó ń lé ò bá fúra, Ọlọ́run má jò lè gbé lọ. Kí ìjọba yá tètè gbé ìgbésẹ̀ lórí ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tó ń lọ káàkiri gbogbo ìpínlẹ̀ kó tó di wípé omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ọ̀kan lára ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, arákùnrin Tèmítọ́pẹ́ Adéwálé, ni ó ti pè fún kí òpin kó ya tètè dé bá ìwọ́de eléyìí tó ń ṣẹlẹ̀ káàkiri. Ó wá ṣe kìlọ̀kìlọ̀ fún ìjọba wípé bóyá kí wọ́n ya tètè pàṣẹ kónílé ó gbélé tàbí ìséde ní kíákíá kó tó di wípé ohun gbogbo máa wá búrẹ́kẹ́. Adéwálé eléyìí tó ń ṣojú ìfàkọ̀ ìjàyè ló sọ eléyìí lórí Instagram rẹ̀ wípé ó yẹ kí àwọn olùfẹ̀hónúhàn kí wọ́n mọ rírì ìjọba láti lè pèsè ohun tí wọ́n fẹ́. Ó wá sọ wípé bí àwọn olùfẹ̀hónúhàn bá lè tẹ̀síwájú eléyìí lè ṣokùnfà àwọn ìjàmbá fún àwọn olókoòwò káàkiri, ó sì lè fààyè gba àwọn ọmọ jàǹdùkú àti ọ̀gárá ọlọ́ṣà láti darapọ̀ mọ́ wọn láti máa ṣiṣẹ́ ibi. Eléyìí tó ń wáyé báyìí kí a sì farabalẹ̀ ká wo ìgbésẹ̀ ọ̀tun
eléyìí tí ìjọba àpapọ̀ ṣèlérí rẹ̀ láti ṣe nítorí bóun bá lè máa tẹ̀síwájú báyìí ó léwu gidigidi o omi sì lè tẹ̀lé wọ̀gbọ̀n lẹ́nu. Another stories from Vanguard this morning is NSAS complete police reform is the way to go. NGIJ president says SWAT can come up later. The president of the Nigerian Guild of Investigative Journalists, NGIJ, Ayoyemi Mojoyola, has faulted the establishment of the Special Weapon and Tactics Team (SWAT) unit as an immediate replacement against the reckless killings of citizens in the country. For more stories, you can read from Vanguard that says NSAS complete police reform is the way to go. NGIJ president says. Our stories from Vanguard this morning: FEC okay 33.1 billion naira for roads, railway, e-government. Approves policy on virtual engagements. In Abuja, the Federal Government Executive Council (FEC) on Wednesday approved over 33.1 billion naira for the award of contract for the reconstruction of Apapa. The money also covers the supply, deployment, installation, testing, and commissioning of security equipment. For more stories, you can handle Vanguard and read more on the story that says FEC okay 33.1 billion naira for roads, railway, e-government. And the last one, NSAS protest. Army wants subversive elements to desist from anti-democratic acts. Vows to defend country and democracy at any cost, affirms unalloyed loyalty to President Muhammadu Buhari and the Constitution. Against the backdrop of continued NSAS protests across the country, the Nigerian Army has said it is ready to fully support the civil authority in whatever capacity to maintain law and order. Army has voiced on NSAS protests, saying they are ready with processes to end the reckless killing and which we do not need to continue the protest nationwide. This is how far we can get to have from Bangkok's story from Glorytv Net. In case you're just tuning in or watching us live, you're watching Glorytv Bangkok Airline Stories this morning. ẹ wò ó ẹ jẹ́ kẹ́mi sáré mú eléyìí wá fún yín lónìí jafẹ́rẹ́fẹ́ àti yahoo.com níbi mo ti rí ìròyìn eléyìí ní ìpínlẹ̀ Èkó nítorí pé ọwọ́ ti tẹ 6 nínú àwọn ọ̀daràn alọ́kólóhùn kígbe èyí tí wọ́n máa ń wọlé tí wọ́n máa ń dílé onílé kó lẹ́yìn tàbí tí wọ́n máa ń ṣí mọ́tò tí wọ́n máa ń kẹ́rù inú rẹ̀ lọ tàbí kí wọ́n wá mú windscreen ìyẹn gíláàsì ọkọ̀ kí wọ́n dà ní nǹkan gbàá kí gbogbo ẹ̀ fọ́n kápẹ́ rẹ̀ pẹ̀ káwọn wá ráàyè ṣiṣẹ́ ibi. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló ṣẹlẹ̀ ní ìlú Èkó nígbà tí ọwọ́ àwọn agbófinró tí ó ti tẹ 6 nínú àwọn ọ̀daràn yìí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Mẹ́wàá Adéjọbí ló ti sọ sí ọ̀rọ̀ yìí pé lóòótọ́ ni ọwọ́ ti tẹ 6 nínú àwọn ikọ̀ yìí o. Mẹ́wàá Adéjọbí ó wá tẹ̀síwájú wípé àwọn náà tí ọwọ́ tẹ̀ ni wọ́n ṣiṣẹ́ ibi wọn ní agbègbè tí wọ́n ń pè ní Ondo Street Èbúté Mẹ́ta ní ìlú Èkó níbi tí wọ́n ti tọwọ́ bọ àwọn mọ́tò kan lára tí wọ́n bẹ̀rẹ̀ sí ń dà wọ́n gbò tí wọ́n ń dà wọ́n gbò tí wọ́n ṣiṣẹ́ ibi lára àfikọ́ lọ́sàn-án bàbá bá wọn páàkì ọkọ̀ gan ká mọ bí a máa páàkì ọkọ̀ wá sí. Security is highly recommended. Àbárẹ̀ yẹn ni kò tó àbódúkìá gan ṣe kókó. Ẹ wo ẹ fẹ́ gbọ́ sí kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn. Àwọn kan ti ń béèrè pé kí ló pa àwọn tí wọ́n mú ọdẹ ẹjẹ sáré jù yín lórúkọ wọn. Orúkọ ẹni àkọ́kọ́ wọ́n ní Kudus Ọ̀kẹ́ ọmọ ọdún 2 Abdullahi 22 22 Abdullahi Ajọ́sẹ̀ ìyẹn ọmọ ọdún 25 25 years. Káyé Àjàyí ọmọ ọdún 30 ìyẹn Michael bẹ́ẹ̀ni ọmọ ọdún 30 Godwin Joseph ọmọ ọdún 25 àti Olúwaṣẹ́gun Akínládé ọmọ ọdún 29 àfikọ́ lọ́n sàbẹ̀wò àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tó yẹ fún wà lábẹ́ òbí. Kíkálukú kó mójútó ọmọ rẹ̀ kọ́ lọ́mọ mójútó ọmọ ẹ̀ Ọlọ́run má jà sórí ibú. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ yìí yóò pa ayé wọn ibi tí ò yẹ ni wọ́n ti lò nítorí wọn ò yẹ láàrin èèyàn ibi tí ò yẹ wọ́n ti lò. Àfikọ́ làwọn bò òkè kó ṣàánú wa. Ẹ jẹ́ máa kí wa pé níbi gbogbo tẹ̀sí láǹfààní láti máa wò wá. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Glorytv Net. Ẹ má ètò tó máa kàn ọ̀rọ̀ tó ń lọ ohun tó kàn mí tó kàn yẹn ni ó sì máa ṣàǹfààní fún yín ó máa ṣàǹfààní fẹ́mi náà láti wò àti láti gbọ́. Kódà ẹ tún láǹfààní láti pè wọlé nítorí pé ohun tó máa wù yín kẹ́ ẹ dá sí ohun náà lohun tá a máa mú wá fún yín láti gbọ́. Ẹ má yí kúrò ẹ má
gbé kúrò ní ti ẹ̀ka ìròyìn gbáǹkọ́gbì olójoojúmọ́ tí àárọ̀ yìí ó tún ti lọ ẹ tún darapọ̀ mọ́ àwọn ikọ̀ míì ní ọ̀la láṣẹ ọlọ́run ọba òkè ẹ̀já dúpẹ́ lọ́wọ́ amójú ẹ̀rọ wa lókè lọ́hùn-ún ìyẹn dípọ̀ ṣòyọ́lá wọ́n dúró tì wá gbágbágbá ni bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò yìí ìyẹn olúwaṣínà yọ̀mí àmọ́dù àgbọ̀rọ̀ gbogbo wa pátápátá la kí o àti gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn kámẹ́rà lọ́hùn àwọn tó jẹ́ kí gbogbo ẹ̀ máa dùn kó máa dán gbogbo yín la kẹ́ ẹ ṣe ẹ̀kú àdúró tí ẹ kú dìde gbogbo wa náà lọ́lọ́run ó gbà fún wa ẹ jẹ́ tèmi máa yẹ̀bá kúrò ń bí lẹ́ni Queen Tóyìn Adẹ́nìjì lórúkọ mi tí mò ń sọ fún yín pé àtẹ̀mí àti yín àní kánjúkú ọ̀fọ̀ ò ní bà wá o. Amen. You can watch us live on Facebook, Glory TV Net, YouTube, Glory TV Network, Instagram, Glory Net TV. A stitch in time saves 9. When you see something strange, say something strange to the security personnel. As to remain my humble self, Ravila Lowell is my name.